buaya kambili aye shurere. Onloda kamalosi bi oku, ju kamalosi bi na wo mi lo. Okay, omo ba Dubai. Kayo de badru. Sure ni haya oluwa re. A fe o ṣugbọn Jesus fe o jo. Sure sure sure. A o pade le ti odo. Ti ese angeli ti te. Tumo dara bi kristali le bayi te olo a o pade o a o pade le ti odo odo didan odo didan a Jerusalem don ori mi ilu ile mi tin paku ekun ibukun mi ni bi ayo igbawo le mi oroju re olorun mi ko si nibe ibe la won mi mo nge e ku iboko ni ah ibi ayo eh igba wo le mi oroju re olorun mi nigba ti fere oyu wa yodu ti se ki yo si a o pe ohun alaye kun merin wa a o fi ise wa ho ni waju olubalawa nigba ti fere yodu emi o wa nibe eh nigba ti fere yodu lorun nigba ti fere yodu lorun nigba ti fere yodu lorun nigba ti fere yodu emi o wa nibe awa olura pada yofo are ki o si la si pade olubala Jesu Kristi olubala yi o ma gbe popo wa ni omo rere haleluya ni orin wa yo ma je ni igba ti igba ti ni igba ti fere yo du lohun ni igba ti fere yo du lohun ni igba ti fere yo dun lorun nigba ti fere yo dun emi wa nime ah emi ni olorun ye o ma se beru aye emi ni isegun ma se beru aye ma se beru ijo mi mo ma se beru aye ma se beru rara ijo mi mo ma se beru aye gbogbo wa la ma ku ijo mi mo ma se beru ogun sunkun ogun akaso le ri sunkun ara won ma se beru aye ma se beru rara yo mi mo ma se beru aye emi ni isegun ma se beru aye emi ni irugbin ma se beru aye ma se beru rara yo mi mo ma se beru aye tori pe bi a ba n joyin bi a ba n jado
y a bao fit on ure de cao. Kama bagbe pe asibo l'angela yo. Bi aban bi aban bi aban ko mi oju la musu. Kama bagbe pe asibo l'angela yo. Ni sori pe ere kini fe niyan. So jere gbogbo aye yi. To so emi renu no e ara mi ora fura ku mi lati wo wa bere ti o fun olo lati ba ma ba joko mi bu pe orun o iku ma kan ju orun ma kan ju gbogbo wa la ma lo o za ba ti pe le aye se lo ma duro de e. O wa ti e mo wa ti mi ni. Ere kini foni o. So jere gbogbo aye yi. To so mi ni mo na e. Ara. Ora run fun aku mi. Lati wo wa bere. Ju fun lo. Lati ba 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 joko. Well,